remember. And it is my privilege, I am highly honored to testify before the people of God of the goodness of the Lord in our life. For the past 13 years of women time, we have been trusting God for the fruit of the womb. I remembered our daddy in the Lord, Baba Shebi Oba. Baba Shebi Oba has been to our place in Abeokuta. He has been there more than one time to pray for us. I want to appreciate God that eventually the Almighty God answered our prayer. The Lord bless us with this beautiful baby boy. Because we have us in the miracle story. I want to also appreciate God because during his birth, when I gave birth to him, it was not yet time, it was about 7 months. I gave birth to him in my journey. About 7 months. His birth weight was so low. We never thought he would make it. Even the doctors never thought that he would be alive. His birth weight was 1.3 kg. And I myself, I was very sick. I had within placenta for more than a week. Placenta. For more than a week. I was bleeding. I had so many issues. I could not control the wind. I had blood pressure. I was stooling. I could not eat. I could not drink. I was vomiting blood. So many things happened. And I remember during those prior periods, our daddy in the Lord, Papa Shebi Oba, was always praying with me on the phone. We put up a call, put to him. He will respond, he will pray. And he also took it upon himself to come all the way from Ibadan to Abeokuta to visit me in the hospital to pray for me. I want to appreciate him. I want to appreciate this our daddy. He is a father. The father that stands by his own children, not even when they are happy, during the child times, he was there. We will call and we will phone call. Despite his physical schedule, he was there. I want to appreciate God. I return all glory back to God. Help me appreciate God because I want to tell you. Please permit me. If you are not there, it was indeed a trying period. But the Lord God Almighty proved himself. He showed himself strong and mighty. Help me shout 7 powerful hallelujah. 7 to the glory of the Almighty God. For 13 years. Praise the Lord. Gbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún ọ oṣù karùn-ún oṣù májẹ̀mú ló jẹ́ fún mi àdẹ̀bímí ní oṣù karùn-ún on the 27th of May ni àbímí tàbí ní Children's Day àbúrò tábílé mi the same day May 27th làbí ẹ̀ntà bílò náà May 27th ni májẹ̀mú tó wà ń bẹ́ nìyí àwọn iṣẹ́ tí kò lè sùn àwọn ìgbéyàwó tí kò lè sùn ní oṣù májẹ̀mú yìí lọ́rùn máa ń bá àwọn ènìyàn ṣe táwọn èèyàn máa ní ẹ̀rí ní gbogbo àgbáyé wá gbọ́ mo sọ fún ọ ní orúkọ olúwa ọlọ́run àwọn ọmọbìnrin tó rán mi níṣẹ́ lórúkọ rẹ̀ ni mo sọ fún ọ pé oṣù karùn-ún náà ni mo tó wà yìí o oṣù májẹ̀mú mi mo sọ fún ọ pé iṣẹ́ rẹ tí ò lè sọ ìgbéyàwó rẹ tí ò lè sọ tó o bá lè ṣe àprogram fún èèyàn márùn péré lórúkọ jésù o máa lè sọ lórúkọ jésù ẹ̀tọ́ rẹ tó sọnù a ó gbà fún ọ wo ogun lè rẹ ò lè dá ọ̀rọ̀ mi dúró torí pé inú májẹ̀mú ni mo wà májẹ̀mú ẹ̀jẹ̀ jésù májẹ̀mú agbára rẹ àṣẹ tó wà ní gọ́gọ́tà o mo ti dá májẹ̀mú bẹ̀ nígbà tí mo lọ Jerusalemu mo sọ fún ọ pé bọ́lọ́hun ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa tí ènìyàn dúró agbára torí kí iṣẹ́ rẹ ìgbéyàwó rẹ ilé rẹ ọmọ rẹ kó má lè sọ agbára yẹn yóò dásán mo lọ sí bí ọba ní o gbọdọ̀ ṣe bí ẹrú mọ́ jésù.